Ẹ káalẹ́ o, ẹ̀yin èèyàn mi, ẹ káalẹ́. This is Ojasope's Corner Show. Ẹ káàbọ̀ sórí ètò wa, ẹ káalẹ́. Ẹ káàbọ̀ mo rí gbogbo yín bẹ́ẹ̀ ṣe ń wọlé, ẹ bá mi máa share program yìí. Ọ̀rọ̀ tá mú wá lálẹ́ yìí, tí Ojasope mú wá lálẹ́, ọ̀rọ̀ ọ̀tọ̀ ni, tó tún ní àrà díẹ̀. Ẹ rí i pé mo wà pẹ̀lú èèyàn kan, ṣùgbọ́n kí n tó fi àfihàn èèyàn yẹn fún yín, màá bá yín sọ̀rọ̀ lórí nǹkan tá a fẹ́ sọ lénìí. A fẹ́ sọ̀rọ̀ lórí àwọn community health wa ní Nàìjíríà. Báwo ni ètò ìlera, báwo ni a ṣe lè ràn ìjọba lọ́wọ́, báwo ni ìjọba ṣe lè ṣe. Gbogbo ẹ̀yin tẹ́ bá ń gbọ́ ètò yẹn bá wa share program nítorí pé ó máa lárinrin. Ẹ bá wa share ẹ jọ̀ọ́. Ẹ bá ṣe ń wọrí ẹ bá wa share. Ẹ bá pa àwọn èèyàn kan wọrí ẹ kàn bá wa share program yẹn. Lálẹ́ yìí a fẹ́ sọ̀rọ̀ lórí àwọn ọmọ ọ̀dọ́ wa náà, bí àwọn ìjọba ṣe ń treat àwọn ọ̀dọ́ wa. A fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀. A dẹ̀ fẹ́ sọ̀rọ̀ ní pẹ́ o, nílò ju wákàtí kan lọ. Rí ọ̀gá mi tó wà lẹ́gbẹ̀ẹ́ mi, àwọn ní ọ̀rọ̀ sọ gan. Àwọn gan lọ̀rọ̀ kàn léni nítorí pé ọ̀rọ̀ ìlera health system Nàìjíríà ó jẹ wá lógún. Báwo ni àwọn màmá wa tó jẹ́ pé wọ́n ti dàgbà, tó jẹ́ pé wọ́n ní àìlera tí àwọn ẹlòmíín pè ní àjẹ́, tí àwọn ẹlòmíín pè lóṣó, báwo la ṣe lè máa tọ́jú àwọn arúgbó wa tí wọ́n fi máa tàràkà? Báwo ni ìjọba ṣe lè ràn wá lọ́wọ́ láti tọ́jú àwọn arúgbó wa? Even àwọn tí ò lówó, àwọn tó ní, àwọn tó kù díẹ̀ káàtó fún, báwo la ṣe lè tọ́jú àwọn arúgbó wa? Báwo la ṣe lè tọ́jú àwọn ọmọ wa, especially àwọn ọmọ wa tó kù díẹ̀ káàtó fún, tó jẹ́ pé wọ́n ní àìlera díẹ̀. Báwo ni ìjọba ṣe lè ṣe ìyẹn? Báwo la dẹ̀ lè ṣe tó jẹ́ pé nípa ọ̀rọ̀ ìlera tá à ń sọ pa community health system wa, kí ni ìjọba lè ṣe tó fi jẹ́ pé a ní ìṣòro púpọ̀? Àwọn ọ̀jọ̀gbọ́n tó mọ̀ nípa ìlera, tí ó yẹ pé àwọn tó ń ran àgbáyé, àwọn ọmọ Nàìjíríà ṣe gudugudu méje náà ṣe káàkiri tó fi ń dún. Kò ń ṣe àwọn òyìnbó náà nìkan dúdú náà ń lò. Kí ló dé táwọn ìlú ọpọlọ yẹn ní ọ̀dọ̀ wa? Kí ló dé tí àwọn èèyàn wa máa sọ pé àwọn wá síbi? Kí ló dé tí commissioner máa lóun lọ sí abroad tó jẹ́ pé kò ní rí nǹkan kan mú bọ̀ wálé? Kí ló dé tí governor máa lóun bọ̀ labroad tí ò ní nǹkan kan mú bọ̀ wá? Kí ló dé tí minister máa lóun wá sí abroad tó wọn máa náwọn bọ̀, àwọn wá ń ṣe bilateral agreement, bilateral kìíní kan, àjọṣepọ̀ láàrin wa àtòyìnbó? Kí ló dé tó yẹ pé gbogbo ẹ̀ máa ń já sí pàbó ni at the end of the day? Especially lórí ètò ìlera la máa mú wá, èmi àti àwọn ọ̀jọ̀gbọ́n tí wọ́n mọ̀ nípa ìlera tó yẹ pé wọ́n wà nílùú ìtàwọn náà fẹ́ wá dá sí ọ̀rọ̀ ìlera ní Nàìjíríà. Ẹ̀yin tẹ́ bá mọ gómìnà, ẹ̀yin tẹ́ bá mọ mínísítà, ẹ bá wa share, jẹ́ kó dọ́dọ̀ wọn. Àwọn oríṣiríṣi àwọn èèyàn wa wà nílùú òyìnbó tán lè ràn wá lọ́wọ́ Nàìjíríà. A ti ṣe tó àìsí ìfọkànbalẹ̀ nílùú, òun ló jẹ́ kí àwọn ọ̀pọ̀ èèyàn kan sá wá sí ìlú òyìnbó, kan sá lọ sílẹ̀ adúláwọ̀ míì. Bọ́n sá lọ yẹn, wọ́n lọ kọ́ ẹ̀kọ́ oríṣiríṣi, ṣùgbọ́n àtìkó ti tó káwọn èèyàn wálé kán wá ṣe àfihàn gbogbo ọgbọ́n àti òye tí wọ́n mọ̀. So that is now. Ẹ káàbọ̀ sórí ètò Ojasope's Corner. Èmi àti ọ̀jọ̀gbọ́n Pius Bádéjọ, àwọn làwọn àbí àwọn ní olórí Divine Care and Support Service nílùú United Kingdom, tó yẹ pé wọ́n wà fún ètò ìlera àwọn àgbàlagbà ní àwọn tó kù díẹ̀ káàtó fún, tó ń ràn ìjọba lọ́wọ́ láti jẹ́ kí ó jẹ́ pé ètò ìlera ó péye nílùú òyìnbó tá a wà yìí. Àwọn náà ni mo bá ní àlejò lénìí tí wọ́n máa sọ̀rọ̀ nípa ètò ìlera. It's going to talk about community health, how our government can develop our health system in Nigeria.
We have done it before during the Jakonde era. I remember we've done it before, and we can still do it with the little resources our government have if they are really committed in helping our people. A lot of people have been dying. I've been hearing a lot. Even a friend of mine died yesterday just because of illness that can still be curtailed with the good health system, but because of the way the health system of Nigeria is, and we have been saying it, a lot of people tó wà níjọba, they know how to go about it, but they just don't want to do it. But you can share this. Ẹ bá wa share ilé kó má jẹ́ pé gbogbo ìgbà la máa ń sọ pé ìjọba ò ṣe, ìjọba ò tó ṣe, ṣùgbọ́n à ń fún wọn nímọ̀ràn náà bá ṣe ń sọ pé wọn ò ṣe dáadáa, ṣùgbọ́n ìjọba ò fẹ́ mú mọ̀ràn náà. Mo sì wà àwọn bàbá wa tó wà lẹ́gbẹ̀ẹ́ wa, wọ́n ní ìwẹ̀ a máa ní láti máa bá wọn sọ ni pé ṣùgbọ́n àwọn mọ̀ pé tó bá tó àsìkò wọn á gbọ́ ọ̀rọ̀ wa. They are going to listen to us by all means. Now this is Mr. Pius Badejo, the MD Divine Care and Support Service, United Kingdom, and he wants to tell us about community health and how Nigeria, and even in this country, will tell you how they are doing it, how we can impart it on a Nigerian system. Ẹ káàbọ̀ sórí ètò bàbá wa. Ẹ ṣé púpọ̀, mo dúpẹ́ lọ́wọ́ yín àti gbogbo ẹ̀yin tí ẹ ń wò wá, tẹ̀dẹ̀ ń gbọ́ wá. Ẹ ṣé gan. Inú mi dùn gidigidi láti wá sórí ètò yìí. Ètò ìlera àdúgbò tí à ń pè ní community health ó jẹ́ ètò ṣe pàtàkì, tó jẹ́ ó ṣe kókó fún ìlú àbí society tó bá yẹ pé wọ́n káràmásìkì nípa ìlera àwọn èèyàn wọn. Ó ṣe ni láàánú wípé fún láti ìgbà tí àwọn òyìnbó aláwọ̀ funfun tí wọ́n ti kúrò ní ọ̀dọ̀ wa, tí wọ́n ti fún wa ní òmìnira, ìnira ní gbogbo àwọn gbogbo ètò ìjọba, gbogbo ètò ìlera ti àdúgbò tí à ń pè ní community health tí wọ́n fi sílẹ̀, gbogbo ẹ̀ náà ti bàjẹ́. Torí nígbà táwa sì wà ní kékeré, a mọ̀ wípé àwọn nǹkan kan wà tó ń pè ní dispensaries, tó jẹ́ pé èèyàn farapa ni o, orí ń fọ́ èèyàn ni o, a need láti dé general hospital ká tó rí ìtọ́jú. Wọ́n ń pa nǹkan ní dispensers tó jẹ́ pé wọ́n wà káàkiri àdúgbò ní ìjọba ìbílẹ̀ tí a ní àǹfààní láti lọ láti gba ìtọ́jú. Dípò kí àwọn ńgbà tí a gba òmìnira, dípò pé kí a fẹ́ eléyìí lójú ká tó dáadáa, ṣe lọ́n fi sílẹ̀, gbogbo ẹ̀ dẹ̀ bàjẹ́, ó dojúrú àti ẹ̀rọ ojútùú ẹ̀. A mọ̀ wípé ńgbà tí ìjọba tí a padà sí ìjọba òṣèlú ní ọdún 1979, gómìnà ìpínlẹ̀ Èkó ìyẹn Alhaji Lateef Jakonde, wọ́n ti wípé àwọn náà wọ́n gbìyànjú láti gbé kinní yìí dìde, ṣùgbọ́n wọ́n ṣe díẹ̀ débi tán lè ṣe dé kó tó tún di wípé àwọn oníkakí, àwọn jagunjagun tí wọ́n gba ìjọba padà lọ́wọ́ wọn, àti gbà yẹn kò tiẹ̀ dẹ̀ sí nǹkan kan. Nítorí ẹ̀ ló ṣe jẹ́ pé ẹ rí wípé àwọn ikú tí ò yẹ káwọn èèyàn kú ládùúgbò wọ́n ń kú. Nígbà tó jẹ́ pé ibi tẹ́lòmíì wà kó tó sọ pé òun dé general hospital, ọ̀nà ti ná, ó ti kú dànù, ọ̀nà yẹn ti jìn jù. Ìyẹn bẹ́ẹ̀, àwọn arúgbó wa dẹ̀ríkẹ̀ àtọ́jú wọn rárá, ṣe la fi wọ́n lẹ̀. Ìmíì ó ráre kú ni. Bẹ́ẹ̀ àwọn arúgbó yìí nígbà tí wọ́n wà ní Ṣàngóòde, tí wọ́n wà ní ọ̀dọ́, wọ́n ṣe gudugudu méje àti gẹ́dẹ́gẹ́dẹ́ mẹ́fà fún ìlọsíwájú ìlú. Wọ́n ṣiṣẹ́ bí akíkanjú. Ìgbà tí wọ́n wá fẹ̀yìntì tán pension, wọn ò rí ìtọ́jú rárá. Eléyìí ó ṣe ni láàánú gidi. Then tá bá tún wo àwọn tó jẹ́ pé wọn ò ní ìlera, either tó jẹ́ pé bóyá wọ́n wà disabled, bóyá wọ́n bí wọn bẹ́ẹ̀ ni o, bóyá wọ́n ní accident ni o, bóyá wọ́n ní àìsàn kan ni o tán fi wà disabled, àti àwọn tó jẹ́ pé wọ́n ní àrùn ọpọlọ, either kó jẹ́ pé wọ́n bí wọn bẹ́ẹ̀, àbí bóyá wọ́n lo àwọn oògùn, wọ́n lọ ń lo àwọn oògùn olóró bíi cocaine, bíi àwọn heroin, wọ́n dẹ̀ tún ṣe kí ni, àbí àwọn míì tó jẹ́ pé wọ́n ní accident,
wọ́n fi ọpọlọ ṣèṣe. So gbogbo àwọn èèyàn báyìí ìjọba ò tọ́jú wọn rárá, wọ́n dá wọn dákú bùkátà wọn ni. Ṣùgbọ́n a wá rò wípé àsìkò náà ti tó kó jẹ́ kí kán wo gbogbo kinní kán wò ṣe, nítorí èèyàn náà ṣáà ni wọ́n. A lè sọ pé nítorí pé condition wọn kàtà wọn nù, torí níbí yìí nílò òyìnbó tá a wà yìí wọn ò ṣe bẹ́ẹ̀ rárá. Gbogbo àwọn èèyàn wọn tó jẹ́ pé either wọ́n wà disabled ni o, wọ́n sick ni o, gbogbo wọn pátápátá àti àwọn arúgbó wọn ni wọ́n ń tọ́jú. And àwa gan ta tiẹ̀ wà láàrin wọn à ń jàǹfààní ẹ̀, torí láàrin àwọn èèyàn wa ẹlòmíì tó jẹ́ pé ó bí ọmọ abirùn, ìjọba ń tọ́jú wọn, wọ́n ń ná owó gidigidi ti bíbà. Kí ló wá dé tó jẹ́ pé ibi tá a ti jáde a lè ṣe ètò kankan? Ìdí àṣepá a lè ṣe é torí lára wa náà ti padà sílé, lára wa náà wọ́n ti lọ sí òṣèlú ńlé, kò sí ojú òde sí lórúnkún mọ́ àfi tá a bá máa tanra wa. Ojú ti là, ṣùgbọ́n àìkáràmásìkí yìí ó ṣe ní láàánú gidigidi pé àti ẹ̀ sọ àwọn kan wọ́n ti tẹ̀ owó pé kán dá ilé tó jẹ́ pé wọ́n ti máa tọ́jú àwọn arúgbó sílẹ̀ tó ń pè ní care home, tó jẹ́ pé wọ́n ti wọ́n máa ti máa tọ́jú wọn. Ṣùgbọ́n èmi máa ń train àwọn èèyàn fún ní ọ̀nà yẹn ní bíbá ẹ̀. Mo dẹ̀ ti and most of them wọ́n ti padà sílé tí wọ́n lọ dá, but wọ́n kàn dá kínní sílẹ̀ ni. Gẹ́gẹ́ bí a ti mọ̀, tó bá dá sílẹ̀ tí ò sí ètò tíjọba ò fọwọ́ sí, tí ò sí òfin tó guide ẹ̀, tó jẹ́ pé wọ́n fi ń make sure wípé àwọn tó ń dá iṣẹ́ yìí sílẹ̀, tó ń dá sílẹ̀, wọn kàn fẹ́ máa gba owó lásán kó kàn jẹ́ pé wọ́n máa fìyà jẹ àwọn èèyàn tó bá ní pé kán tọ́jú bí wọ́n ṣe ń ṣe ń bíbá ẹ̀. Ó kù díẹ̀ káàtó, ó léwu. Ìdí ẹ̀ nìyẹn tí mo fi bá onígbọ̀wọ́ wa sọ, tí wọ́n fi jẹ́ kí n wá sórí ètò yìí wípé àsìkò náà ti tó kó jẹ́ láti jẹ́ pé ká mú ọ̀rọ̀ yìí ká gbé yẹ̀wò gidigidi wípé kí ló dé, báwo ọ̀nà tá a fi lè ṣe wà, ṣùgbọ́n ìyẹn tó bá fún wa láyè, torí a lè ṣe nǹkan láì ṣe wípé ìjọba fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú wa. Nítorí náà ni mo ṣe wá sórí ètò yìí. Ẹ káàbọ̀ sórí ètò. Bàbá wa Pius Bádéjọ, ògbóǹtarìgì ni wọ́n nílùú United Kingdom. Ìlúmọ̀ọ́ká ni wọ́n, kò sẹ́ni tí ò mọ̀ wọ́n. Tá a bá ń sọ̀rọ̀ pé ká sọ̀rọ̀ bí ìjọba ṣe máa ṣe ètò ìwòsàn tó péye, wípé bí ìrànlọ́wọ́ fún àwọn dókítà ni ò fáwọn nọ́ọ̀sì ní láti make sure pé àwọn tó ń tọ́jú wọ́n tún rí ìtọ́jú. Ṣé tún rí pé ìtọ́jú tún wá yàtọ̀ sí ìtọ́jú? Ní Nàìjíríà a ní hospital, a ní, torí èmi gan ti ṣiṣẹ́ general hospital rí, mo rí pé tí téèyàn bá sick, nǹkan tó máa ń pààyàn Nàìjíríà ni pé kò sí follow up fún ìtọ́jú. Ìyẹn làwọn ń ṣe, ìyẹn làwọn náà dẹ̀ sọ pé ká máa ṣe Nàìjíríà. Wọ́n tún wá rán wa létí pé community health wà important, kò ń ṣe dandan kí gbogbo wa lọ general hospital. Wọ́n ń ṣe níbí náà débi pé tẹ́ bá lọ sí general hospital wọ́n wá sọ pé èrò ti pọ̀jù, pé kẹ́kọ̀ọ́ lọ sọ́dọ̀ GP, wọ́n pè nǹkan kan ní GP. In those days nígbà táwọn Jákàndé ṣe, GP wà ní every ward, that is general practice, wọ́n wà lẹ́ every ward. Àwọn náà kọ́ máa rí fún emergency pé ẹgbà wá tó máa fi máa pariwo tó máa ní kinní. Àwọn GP yẹn wà ń tòsí yẹn, kàn máa gbé wọn lọ bẹ̀ ni. Tó bá wá le tán bá lè tán, àwọn ti kọ́ ṣe ìyàwó àkọ́kọ́, ìyẹn náà pè ní first aid treatment. Tó bá ti ṣe yẹn tágbára, tó bá ti ṣe yẹn tán, wọ́n á ṣẹ̀ wá refer yín lọ sí general hospital. Ìyẹn ló jẹ́ kí gbà yẹn àwọn èèyàn ń kú bí ọ̀wọ̀wọ̀ bí ìsìn. Ẹ káàbọ̀ sórí ètò bàbá wa. Bàbá wa, a fẹ́ kẹ́ gba àwọn èèyàn níyànjú, ẹ jẹ́ ká gba ìjọba níyànjú àti àwọn èèyàn wa, báwo náà ṣe lè ṣe ètò irú àwọn màmá wa tó ti ń dàgbà tí àwọn ẹlòmíì máa ń filẹ̀. Kí ni ẹ rò pọ́n lè ṣe? Àwọn èèyàn wa ní kẹ́kọ̀ọ́ sọ fún náà. A mọ̀ pé ìjọba ńlá ti irú system tẹ́ ẹ̀ sọ tó ń lò bíi kí a ò Nàìjíríà, mo mọ̀ èèyàn kan tó lọ Nàìjíríà lájọ tó ti dé, tó yẹ pé at the end of the day gbogbo ẹ̀ ó dojúrú ni, because ìjọba ńlá ti ràn wọ́n tó ń dá kinní yẹn lẹ̀ Nàìjíríà kó lè di pé ó máa ṣe dáadáa. Nítorí pé nígbà tí mo sọ fẹ́yàn kan, àwọn kan sọ pé kò lè ṣe èèyàn mélòó ló fẹ́ gbé ìyá ẹ̀ lọ sí kíá o, èló náà fẹ́ san? Ṣé ìjọba ní láti ràn wọ́n lọ́wọ́? Bó jẹ́ pé àwọn èèyàn máa san díẹ̀, ìjọba máa san díẹ̀, ṣé wọ́n ṣe ń ṣe nìyẹn?
tó ṣe ń rojú nírú bíi báwo náà ṣe ń ṣe tó ṣe ń ṣe bí tó yẹ lè ṣe ní Nàìjíríà náà. ẹ ṣe onígbọ̀wọ́ wọ́n sọ wípé ibì kan la máa ti ń bẹ̀rẹ̀ tá bá máa rin ìrìn 20 ọdún àkọ́kọ́ gbẹ́sẹ̀ kan náà àtúngbẹ́sẹ̀ kejì tẹ̀lé nípele bẹ́ẹ̀ yẹn tá bá ń ṣe bẹ́ẹ̀ àdébi tá ń lọ ibì kan la máa ti bẹ̀rẹ̀ nítòótọ́ níbí ní ìlú òyìnbó níbí ìjọba ni wọ́n máa ń ran àwọn èèyàn lọ́wọ́ ṣùgbọ́n a mọ̀ wípé àwọn ètò kan wà tí wọn ò tíì ṣe tíjọba ò tíì ṣe ètò kan tó yẹ pé kò tíì tó jẹ́ pé ó fi lè máa ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ṣùgbọ́n nǹkan tó ṣeé ṣe ni wípé tí a bá rí àwọn èèyàn tó jẹ́ pé wọ́n really were committed láti sọ pé káwọn dá business yẹn sílẹ̀ kí wọ́n lo ilé tí wọ́n kàn tún ṣe kí wọ́n provide ambulance kàn ṣe ibẹ̀ yẹn níbi tó yẹ pé àwọn yàrá tó jẹ́ pé ensuite tó ń pè ní ensuite toilet àti bathroom máa wà tó jẹ́ pé tó bá gbé àwọn èèyàn yìí wá síbẹ̀ ní ààyè àti àǹfààní láti gbé environment tó dáa àwọn tá à ń pè ní care assistants tí wọ́n á máa ṣe kíni tí wọ́n á máa tọ́jú wọn under the supervision of nurses and doctors gẹ́gẹ́ bí wọ́n ṣe ń ṣe níbí báyìí. náà nǹkan tá a kàn gbà níyànjú ni wípé kán tiẹ̀ gba àwọn tó bá fẹ́ dá sílẹ̀ kán gbà wọ́n láàyè kíjọba má tiẹ̀ tí ì dá sí ṣùgbọ́n mo mì ní fún àwọn tí wọ́n gbé lọ síbẹ̀ nǹkan tá a kàn sọ ni wípé number 1 kọ́kọ́kọ́ fi àwọn òfin àti ìlànà sílẹ̀ wípé ìwọ tó bá fẹ́ dá kínní sílẹ̀ ìwọ tó bá fẹ́ operate business yìí àwọn nǹkan tó gbọ́dọ̀ tẹ̀lé rèé torí nílùú tí ò bá sí òfin ẹ̀ṣẹ̀ òfin ṣùgbọ́n tó òfin bá wà ẹ̀ṣẹ̀ á wà nítorí gẹ́gẹ́ bá a ṣe mọ àwọn èèyàn wa tí a bá fi òfin àti ètò sílẹ̀ wípé ẹni tó bá ń ṣe òwò yìí àwọn nǹkan tó gbọ́dọ̀ tẹ̀lé rèé tí oníkálukú máa ṣe nǹkan tó hùn ibẹ̀ la máa rí àwọn nǹkan tí ò yẹ ká rí ìyẹn kọ́kọ́ jẹ́ àkọ́kọ́ nìkan tí ó ń dùn èmi lọ́kàn gẹ́gẹ́ bí ẹnìkan wípé irú abá yìí ta ní àìdíà nípa nǹkan ṣe ń regulate àwa gan rèdí láti ẹ̀tù wá ran ìjọba lọ́wọ́ wípé wọ́n ṣe lè gbé ètò òfin àti ìlànà yìí kalẹ̀ fáwọn tó bá fẹ́ ṣe òwò yẹn láti fún wọn ní license wípé òkè o lè ṣírú nǹkan báyìí kó dẹ̀ máa jẹ́ káwọn máa gbé àwọn èèyàn wá. wọ́n á fẹ́ sọ nǹkan kan ṣẹ́rí tá bá wò dáadáa tá bá ṣàkíyèsí dáadáa ní ọdún díẹ̀ sẹ́yìn tí èèyàn bá sọ wípé ní Nàìjíríà òde òní àwọn èèyàn á máa gbé iṣẹ́ ìsìnkú àwọn èèyàn wọn fún alágbàro onígbàṣe a máa nírọ́ ni ṣùgbọ́n ń ṣẹlẹ̀kẹ́ ẹlòmíì kò ń wá sílé tí èèyàn ẹ̀ bá kú wọ́n máa sanwó fún funeral directors ní Nàìjíríà ń bẹ̀ tí wọ́n máa organize everything wọ́n á dẹ̀ ṣètò yẹn wọ́n á dẹ̀ fún ẹni yẹn ní befitting burial láì jẹ́ kó lọ sí Nàìjíríà láì jẹ́ kó wà ń bẹ̀ bọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ nǹkan tá a máa sọ pé èèyàn fún olópò láti ṣe ṣùgbọ́n ó ti ń ṣẹlẹ̀ ń sìn àwọn kan wọ́n ti ń ṣe bí business wọ́n dẹ̀ ń ṣe dáadáa so ńgbà tó bá lè sin òkú èèyàn ní absence àwọn èèyàn ẹ̀ tó dẹ̀ máa sin dáadáa àwọn contractors tó ń gbé fún kí báwo ni wọ́n ṣe wá ní tọ́jú ẹni tó sì wà alive tó sì wà láàyè dáadáa ṣe rí púpọ̀ náà àwa ta wá sílùú ọba America ni o Europe ni o anywhere ni o ọ̀pọ̀lọpọ̀ wa ti ń approach age of 70 tó bá yá tá bá tún rí bí ọdún díẹ̀ sí a máa lọ sí 80 èmi tí ń tòótọ́ ṣe rí generation wa most of the àti rí bí ó ṣe máa ń rí tí èèyàn bá darúgbó síbi wípé number 1 tán bá gbéyàn lọ sí ilé arúgbó ń bíbà ẹ jọ̀ọ́ ẹ bá a béèrè question Nancy Shani this is Nancy Shani I think you are listening I think you are in Nasarawa or so you live in UK and you have a care home. This is just I'm sorry we are speaking Yoruba. No, I can speak but English. it can speak English for you to know. This is what you have. I know you have a care home in North in Nasarawa or so. You are a good friend of mine. You have a charity organization there. The whole people are hitting everybody, but nobody is helping you. So we just come to see somebody that can enlighten Nigerian government and Nigerian people on how to go about it. Because if not, what you have been starting now, what you've started now might go off any day. But for it to be sustained, to be sustainable, that is why we bring somebody that can advise the government, because government have to be part of it. There have to be a regulation. So that is why I have my
my brother, that is Mr. Pius Badejo, who is a care consultant, to help us, to enlighten us on this. You can speak in English now, because I have some people. Good evening, Nancy. Yes, I've been to Lafia before in Nasarawa State. That was in 2012 on the invite of the Nasarawa State government. And that purpose was even to provide, there was a special funding, a grant to be made available for community projects. So I have an idea of how that place is. It's a very peaceful and serene environment. What we are talking about here is that people there, like other parts of Nigeria, they need community health care. They need a well-organized community health care. Program editor have said, Ojasokwe have said, you are trying to operate a care home there. But unfortunately, your service is not protected, in the sense that there are no legal to protect your service by the government like they do here. So at the end of the day, you will discover that when other people comes into it, you might have put in your effort to deliver a quality care for elderly people. But how can you guarantee that other people who now sees you operating that business and they are attracted to it will not come and bastardize that service to the level that a lot of things will be happening, and it will neutralize. Adamawa. Yeah. Adamawa, sorry, my darling. Adamawa, sorry. Adamawa. Anyway, yeah. Anyway, thank you very much, and for that. But she has one there. Yes, already. But the point is, if there is no proper government regulatory scheme work there, like we have the Care Quality Commission here, what we have put in place, some other people will come into the business and bastardize it. There will not be checks, and people will think your own quality care experience here is as bad as theirs, as their own. They won't be able to differentiate. So that's why we need a regulatory framework that will create a standard, so that anyone that wants to provide it would go by that standard, and will ensure that the care being provided is regulated, so that criminals, people who doesn't even know about it will not try to cut corners by bastardizing the service. And that will protect your business, because you are already operating it at a very good level with quality. But how can you guarantee that others that will follow suit in that area that you are in Adamawa State, will do that? So in effect, your business will not be protected. So in order to protect your business and the interest of good people like you who have thought it wise to go and establish this in the interest of the elderly people in that community where you have it, they will just try to sort of nullify and defeat that intent and purpose by which you have gone to do it. So that's what we are talking about, that we need a well-regulated provision of care service for the elderly in our communities. So, and that's why we'll be willing to talk to the government, various state governments, the federal government, to legislate and establish a regulatory body that can regulate this kind of service. And I can assure you that maybe if I stand to be corrected, I mean, you must have been registered by your state commissioner for welfare and social development. The Ministry for Welfare and Social Development is not a regulatory framework. It is a ministry, but they can establish a regulatory framework that controls and quality assure it under that ministry. That's what we are talking about. Thank you. Thank you. That's Nancy. Thank you very much from Adamawa. I'm sorry, you are my darling friend and sister. And I always miss it. Sorry about that, Nancy. Yeah. In order to add to it, if you are willing to take this on how I'm willing to support that initiative, even to approach the state government to state a case for the establishment of a regulatory framework that can help your business thrive there and survive. So thank you very much. This is
ó já Sọpẹ́'s Corner. Mr. Pius Bádéjọ ni a jọ ń sọ̀rọ̀ lórí ètò ìlera. Báwo ni a ṣe lè ran ìjọba wa lọ́wọ́? Gbogbo ọ̀rọ̀ tá máa ń sọ tẹ́lẹ̀ pé ìjọba ò ṣe dáadáa, ìjọba ò ṣe dáadáa. A ti rí pé nígbà táwọn ọmọ wa jáde ń sìn tán kí pé kò Nàìjíríà ò da, àwa náà ti rí Amẹ́ríkà, gbogbo wa ń support Amẹ́ríkà. A fẹ́ kí Nàìjíríà náà dàbí Amẹ́ríkà, kó má dàbí pé à ń àbẹ́nì kọkọjà. Nǹkan tá à ń sọ ni pé kẹ́ ṣe nǹkan tó dáa. Àwọn ìyá wa tó ti dàgbà, ẹ má pè wọ́n ní wèrè, ẹ má pè wọ́n lájẹ. Wọ́n ń ṣàjẹ́, àwọn tó ń tọ́jú wọn rèé. Kò sájẹ, kò sémèrè níbì kankan. Nǹkan tó ṣẹlẹ̀ nípa àìróúnjẹ jẹ, àìróògùn lò, àìrílégbé, psychological effect, òun ló jẹ́ káwọn ìyá wa dàbí pé ẹ̀ ń pè wọ́n ní wèrè. Wọ́n ń ṣe wèrè. Tẹ́ bá tọ́jú ìyá wa, ẹ wo àwọn arúgbó yẹn. Ìjọ́ kan ìyá mi tó ti dàgbà nígbà tán tọ́ ètè tán múra fún tán, mo ò mọ̀ pé ìyá mi ni mo tún ta leléyìí. Ṣé rí bó ṣe rí nìyẹn? Ẹ jẹ́ ká tọ́jú àwọn àgbàlagbà wa. Àwọn ọmọ tó dẹ̀ kù díẹ̀ káàtó, bó ṣe ń pọ́n wọn lé nílùú òkèèrè, ẹ jẹ́ ká ṣe bẹ́ẹ̀ ní Nàìjíríà. Ẹ jẹ́ ká ṣe bẹ́ẹ̀. Nǹkan tí a ṣe mú àwọn ọ̀jọ̀gbọ́n care consultant wá láti wá educate wa. Ẹ̀yin ìjọba Nàìjíríà, ẹ ń gbọ́, gbogbo ẹ̀yin tẹ́ bá súnmọ́ ìjọba, àwọn tó lè ṣe àǹfààní fún wa ní tó wà ń lo òyìnbó káàkiri, wọ́n wà l'Amẹ́ríkà, wọ́n wà káàkiri. Gbogbo iṣẹ́ táwọn ọmọ Nàìjíríà ń ṣe tó fi ń gbògo wa ga ní ìlú òyìnbó nìyẹn. Òun ni pé láti tọ́jú àwọn èèyàn wa. À ń tọ́jú òyìnbó, à ń tọ́jú àwọn èèyàn wa. Wọ́n ń pè bìkan ní kíá omi. Mo mọ àwọn ọ̀rẹ́ tó, àwọn èèyàn tó yẹ pé wọ́n lọ dá kíá lẹ̀ Nàìjíríà. At the end of the day, wọ́n ní kò work. Kí ni ìdí tó fi work? Ìdí tó fi work fún wa yẹn, òun la fi pe àwọn ọ̀jọ̀gbọ́n wa kán wá ràn wá lọ́wọ́. Nancy Shani, tẹ́ bá dé ọ̀dọ̀ ẹ̀ ní Adamawa, odidi ilé kan ló kọ́ tí àwọn bàbá ń jẹun. Mo ti promote ẹ̀ rí. Àwọn àgbàlagbà ń jẹun, everybody máa lọ jẹun àárọ̀ ńbẹ̀, wọ́n á jẹun ọ̀sán ńbẹ̀, wọ́n á jẹun alẹ́ ńbẹ̀. Bó ṣe ń ṣe nìyẹn, bí obìnrin ṣe ń ṣe. London ló ń gbé, bó dẹ̀ ṣe ń ṣe tó bá lọ Nàìjíríà, bó ṣe ń ṣe ni ó ti wà ńlẹ̀ on ground. But nǹkan tó ń dùn ni pé kò ríran-lọ́wọ́. Ìrànlọ́wọ́ yẹn báwo ni ìjọba ṣe lè ṣe? Ìjọba ò ní much láti ná nígbà tí àwọn ń sọ sí pé wọ́n láti regulate ẹ̀. Tó bá regulate ẹ̀ tó di òfin, tó di àṣà, oníkálùkù á lè mọ bó ṣe máa operate ẹ̀. Nǹkan tí àwọn tafigbọ́n wa ni sà bàbá. A fẹ́ wò kí ni pàtó tí èèyàn bá dálẹ̀ tí wọ́n fi ní pàdánù, tó fi ní lose. Kí ni èrè ìjọba ń bẹ̀? A mọ̀ pé ìjọba kò ń ṣe owó nìkan lèrè wọn. Kí ni èrè ìjọba? Torí àwọn ìjọba tó wà, wọ́n kò rò pé wọ́n ń ṣèjọba ni. Kí ni ẹ lò rò pé tí àwọn ìjọba tó wà ní tàǹsì tó bá gbárù kíní sí Nàìjíríà, èrè wo lẹ rò pé ó máa jẹ́? Kí ni nǹkan tó máa jẹ́ ìdùnnú àwọn èèyàn? Báwo lẹ ṣe rò pé wọ́n máa gbé wọn? Ẹ ṣe. Nǹkan tó ṣẹlẹ̀ ni wípé tí ìjọba catholic ní kínní, ìgbésẹ̀ kínní, or the first step that I think we need to take ni wípé, number one, the service must be regulated first of all. Ṣẹ́rí tó bá wà regulated, then our press for the government to establish, to reform our social services. When they reform our social services, àwọn tó jẹ́ qualified social workers á kó wọn jọ wípé okay, now a ti ní a very vibrant and efficient social services in all the 36 states. Then in each 36 states, at every local government, they must be firmly present. Tó bá wà present ní local government level, that is ìjọba ìbílẹ̀. Now àwọn yẹn, gbogbo àwọn communities, local government, up to the ward level, ward by ward, wọ́n á lè organize àwọn teams of social workers tó máa control, tó máa bójútó àwọn agbègbè yẹn. Ṣé wàá rí ìgbà yẹn la tó lè wá sọ fún ìjọba wípé tẹ́ bá kówó sílẹ̀, àwọn wọn ò ní lówó yẹn nílòkulò, wọn ò ní kó jẹ, they will embezzle the money. Hello. Ṣé fẹ́ dá sétò ni? Bẹ́ẹ̀ni, mo fẹ́ dá sétò. Ẹ ṣe gan. Okay, à ń gbọ́ yín sà. Mi ò mọ ibi tí bá ti bẹ̀rẹ̀ láti rí ìjọba Nàìjíríà. Ṣé ń gbọ́ mi? À ń gbọ́ yín sà. Nígbà míì mo dẹ̀ wo ìlú yẹn bí ìgbà pé ibẹ̀ kọ́ lolúwẹ̀ gbà wọ́, ibẹ̀ kọ́ la gbà wá sílùú yìí. Tẹ́ bá wá wo bó ṣe ń ṣe ìjọba ń sìn, mo fẹ́ lè sọ pé APC government are the most worst government tí mi ti rí láti ìgbà mo ti gbọ́jú. In fact,
èèyàn lè ṣe anything under the law mọ́ law tẹ̀ wá guide anybody mọ́. Hello. à ń gbọ́ yín sà, à ń gbọ́ yín. à ń gbọ́ yín. ó ti cut ẹ bá wa wọ́n ń sọ̀rọ̀ nípa pé kò sófin mọ́, ẹ bá wa dáde ẹ má bá wa sọ̀rọ̀ lọ. Yes. So gẹ́gẹ́ bá ẹjọ́ ẹ bá wa share program yẹn, ẹjọ́ wà very important, ẹ bá share. Sorry, ẹ̀yin tẹ́ bá máa pè wọlé ẹ wo nọ́mbà tó wà ńbẹ̀, ẹ bá wa pè wọlé kẹ́yìn náà sọ opinion yín. Gbogbo wa náà la máa tún Nàìjíríà ṣe. Kó má yẹ pé ó já sọ pé kan sọ̀rọ̀ pé Nàìjíríà ò dáa, Nàìjíríà ò dáa. Kí la lè ṣe tí health tá bá lè yanjú ẹ̀ àti ti NEPA at least nǹkan á better. So òun la fi ń lọ sí ti àwọn doctor hospital, but àwọn eléyìí pé local level pé tó bá tiẹ̀ tọ́jú àwọn aláìsàn tán, àwọn olówó máa monitor wọn, ìyẹn gangan wà important. Òun la fi mú àwọn ọ̀jọ̀gbọ́n wá ló já sọ pé fi mú wa. Àwọn ni Pius Badejo, àwọn ni olùdásílẹ̀ Divine Care and Support Service nílùú United Kingdom. Àwọn nọ́mbà yìí sọ ẹjọ́ ẹ máa gbọ́rọ̀ wọn lọ sà. So bí wọ́n ṣe lè ṣe ètò yẹn, tá bá lè rí wọn, ìgbà yẹn ni a tó lè fún ìjọba ní assurance wípé tẹ́ bá kówó sí wípé a mọ̀ wípé kì í ṣe gbogbo èèyàn ló ní àǹfààní láti san owó láti fún ìtọ́jú, ṣùgbọ́n àwọn kan wà tí wọn ò ní, tó jẹ́ pé àwọn tó ń ní yẹn gan la fẹ́ ní ká ràn lọ́wọ́. Àwọn tó bá ní wọn ò ní ìdẹ̀ kan sanwó wọn, ṣùgbọ́n àwọn tó ń ní tó ń lágbára yẹn èèyàn náà ni wọ́n ń ṣẹranko, èèyàn ni wọ́n. So wọ́n ní àwọn náà ní ìdìtọ́jú. So owó ìjọba yẹn wípé ok àwọn tó fẹ́ ṣiṣẹ́ yẹn ẹ san owó yẹn kẹ́ fi ran, so that wọn ò ní láti gba owó lọ́wọ́ àwọn tó fẹ́ tọ́jú nígbà tíjọba bá ti fún, tó bá ti fi ètò owó sílẹ̀. So ètò owó yẹn àwọn tó ń jẹ́ pé social workers yẹn ni wọ́n máa mọ bọ́n ṣe máa. Ta ló ń sọ̀rọ̀ o? Kí lorúkọ yín sà? Mr. Gbenga ló sọ̀rọ̀. Ok, bàbá Gbẹ̀ngù ló yẹ máa sọ̀rọ̀ lọ sà, à ń gbọ́ yín. So Mr. Ojasope. À ń gbọ́ yín sà. Ti hospital tẹ́ ẹ̀ sọ yẹn. Ti hospital tẹ́ ẹ̀ sọ yẹn. Tíjọba tó bá lè gbégbèsè gbogbo àwọn doctors tó wà ní general hospital tó ń ṣiṣẹ́ general hospital gbogbo pátápátá ló ní private hospital. Patient bọ̀ eléyìí tó jẹ́ kó attend sáwọn patient tó yẹ bóyá tó ní fatal accident, bóyá pápá ẹ̀gẹ́, bóyá tí anything ṣe, wọn nílẹ̀ treat patient yẹn, níṣẹ́ náà máa refer wọn sí hospital tiwọn in order for them láti lè charge. Ṣé ń gbọ́ mi? À ń gbọ́ yín sà. So gbogbo kìíní báyìí. À ń gbọ́ yín. So gbogbo nǹkan báyìí tí gọ́ọ̀mẹ̀ntì bá lè ṣètò tó bá lè ṣètò àwọn security, àbí wọ́n máa pọ̀ wọn kan ní undercover security, I don't understand. Tó bá lè ṣètò kó máa mọ̀ wọn doctors yẹn, kó máa mọ̀ wọn doctor yẹn kọ̀ọ̀kan, ẹni gbogbo kìíní yà á settle down. I settle down. Because nígbà míì tí bá wo Nàìjíríà báyìí níṣẹ̀lẹ̀ ń máa bà mí pé báwo làwọn èèyàn ṣe ń gbèlú yìí, báwo làwọn èèyàn ṣe ń sustain ìlú yìí, báwo làwọn èèyàn ṣe ń fìdí ìlú yìí, báwo làwọn èèyàn ṣe ń lìpù ìlú yìí. Gbogbo àwọn tó tẹ̀ kàwé wọn yẹn ti daṣẹ́wó kalẹ̀ yẹn number one. Fáàtì mo ń sọ fún yín, gbogbo àwọn tó lọ sí school wọn yẹn gbogbo àwọn obìnrin yẹn ti daṣẹ́wó kalẹ̀, gbogbo àwọn ọkùnrin yẹn ti di amúrọ̀bà kalẹ̀. So in fact, government yẹn they have a lot to do. Torí ẹ̀ náà la ṣe, torí ẹ̀ náà. Mi ò lè sọ pé bí báyìí ni wọ́n ti máa bẹ̀rẹ̀, because nǹkan ti bàjẹ́ bí ó ti bàjẹ́ kọjá pọ́fẹ́rì kẹ́ǹtì. Tẹ́ bá wo ọ̀nà, tẹ́ bá ra mọ́tò tuntun, mọ́tò yẹn ò lè lóṣù kan. Ẹ parọ́. Fáàtì mo ń sọ fún yín, ìyẹn lọ. Tẹ́ bá wo most especially Èkó yẹn, tẹ́ bá wo bọ́ọ̀ lásìmákọ̀ ṣe máa mú mọ́tò tí ó ṣẹ̀ tó ń lọ́lọ́ ẹ̀. Mọ́tò lè rìn lọ́sàn-án, kó lè rìn lálẹ́, kó lè rìn lóru. Ìyẹn tún lọ bẹ́ẹ̀. Tọ́wọ́n sójà náà bá tún nàyàn bí kò nàyàn pa ní láìṣẹ̀ láìrò. Ìyẹn lọ bẹ́ẹ̀.
tọ́lọ́pàá bá mú mọ́tò tí fi so many things ti bàjẹ́ kí ni nǹkan tó wá ń ṣẹlẹ̀ bọ́ kó jẹ́ kó jẹ́ wá stop mọ́ ni. ó yà mí lẹ́nu mẹ́ ó yà mí jẹ́ kó stop mọ́ ni. everybody kàn ṣe tó wọn. èmi lọ Nàìjíríà rí fẹ́lẹ̀ ẹ̀rù dẹ̀ ń bá èmi fúnra mi nílùú tí mo ti kúrò. báwo lọ ṣe ń ná àwọn èèyàn báyìí. No, from the state to the federal nǹkan ti bàjẹ́. ẹ ṣe gan ẹ ṣe gan mi ò fi pé bóyá wọ́n understand ara wọn mọ́ ẹ jẹ́ ká fílẹ̀ bẹ́ẹ̀. ẹ ṣe gan, God bless you Mr. Gbenga. Now ara tí àwa tiẹ̀ kọ́ gbogbo ẹ̀ náà la ti ń sọ látijọ́ ẹ̀ a dúpẹ́ pé àwọn ọmọ wa tó jáde pé no way to bad government pé kí bad government máa lọ adẹ̀ nírà àti pé ẹ̀yin náà rá Amẹ́ríkà ẹ̀rí bí ìlú wọn ṣe dátọ́ ẹ̀rí bọ́ tún ṣe ń fight pé no ìjọba kan ò ṣe dáadáa kò ń ṣe torí pé ìjọba kan ti wá bí àti láìkè orúkọ ẹ̀ àbá láìkè ẹ̀sìn ẹ̀ káwá máa jókòó tẹ̀tẹ̀rẹ̀ òun náà fi mú wa wọ́n ti mú wa gangan gidi gan tẹ́ bá lọ program for the last 4 years ẹ rí i pé mi sọ̀rọ̀ ju pé bí Nàìjíríà ṣe máa dá continuously mo ń sọ bọ́ ojoojúmọ́ ni Ọlọ́run bá wa ń ṣe àwọn èèyàn wa lójú mo dẹ̀ mọ̀ pé Ọlọ́run ti ń ṣí wa lójú ẹ wò tó ṣẹlẹ̀ recently ibẹ̀lẹ̀ tí máa mọ̀ pé yes Nigerian government rogo they have to reset a lot of things about Nigeria about the ẹ wò kọ́ tí àwọn dáàdi wa ń sọ lálẹ́ yìí ṣe rí ìlú tí ò bá sófin kò ṣẹ̀ṣẹ̀ there is no policy mi ì rí nǹkan tó mú government ẹ̀yin tẹ́ sọ fún mi mo ṣiṣẹ́ ní government hospital for 20 years kí n tó wá lu yìí close to 20 years gbogbo àwọn doctor tẹ̀ gbogbo mọ̀ ẹ jẹ́ sọ fún nǹkan tó jẹ́ kémi kan sáwá bí èmi ò ń ṣe doctor but my own is admin mo wà mo ṣiṣẹ́ ládmin fún 9 years mo ṣiṣẹ́ fún account department fún 10 years mo dẹ̀ wà ní under àwọn ọ̀gá but nǹkan tí mo rí ni pé torí mo rántí ọ̀gá mi yẹn sọ pé tẹ bá san owó tó dáa fún doctor tẹ bá san owó fún wọn pa ọ̀gá mi yẹn gbẹ̀yìn ni tọ́ fún lówó ẹ̀ nítorí pé ó sòótọ́ doctor ni kò sẹ́ni tí ò mọ̀ ìlú ìlú ti kàwé ó dẹ̀ lóun fẹ́ lọ sin ilẹ̀ bàbá òun ilẹ̀ bàbá yẹn náà ti pa ó dùn mí lẹ́nu ó pẹ̀lú nǹkan tí mo ṣe máa ń sọ̀rọ̀ lé nítorí doctor ọ̀gá mi tí n bá sọ̀rọ̀ ọ̀run ó sọ fún mi ni pé kí n máa sọ̀rọ̀ ó nítorí pé òun wà lọ́rùn òun dó tì mí nítorí pé ṣe rí nǹkan tó wà bẹ́ẹ̀ ni pé ẹ lọ béèrè oye tó ń sọ fún doctor gbogbo àwọn doctor tó ná hospital yẹn tó bá jẹ́ pé bí àwọn dádì wa ṣe sọ pé policy wà tó fi sílẹ̀ tó guide health system láti pé tí doctor bá tọ́jú wọn tán tí nurse bá tọ́jú wọn tán tó bá tún gbé wọn délé àwọn kan á tún tọ́jú wọn ẹ rí i pé kò sẹ́ni tó máa and then láti jọ́ tó ti dá hospital lẹ̀ ẹ wọ hospital mélòó náà dá sí nígbà tí Jákàndé wà wọ́n náà dá primary health care lẹ̀ gbogbo ward ló wà even àwọn schools àwọn new school náà fi pákó kọ́ Jákàndé dẹ̀ ṣe tiẹ̀ pé foundation ni tó bá fi pákó kọ́ tó bá yá tẹ́ bá débẹ̀ ẹ tún develop ẹ̀ báwọn ìlú yìí náà ṣe ń develop every year so Jákàndé tó kọ́ àwọn system bẹ́ẹ̀ yẹn ó mọ̀ nǹkan tó ń ṣe kò ń ṣe kí gbogbo wa kúrò ní ibi ilé wa kí yẹn so nǹkan tẹ́ sọ yẹn náà Ọlọ́run ẹ bá wa share ẹjọ́ ẹ bá wa sọ fáwọn èèyàn kan bá wa share program alẹ́ wà important nǹkan tẹ́yìn náà sọ yìí mo like ẹ̀ torí ẹ̀ máa fẹ́ kẹ́ fi sí contact èèyàn kankan káwọn èèyàn náà àwọn èèyàn yín náà gbóhùn yín pé at least ẹ sọ̀rọ̀ ẹ ṣe gan sa a tún fẹ́ káwọn dáàdi wa máa sọ ṣẹ́rí eléyìí sì ta bẹ̀rẹ̀ yìí nípa health system yìí a máa ṣe lọ every time so irúbẹ̀ yìí sọ̀rọ̀ doctor yẹn sìn àwọn ìjọba náà ti gbọ́ but èmi bìlì pé mìíràn ìjọba lọ́rùn pé kó tọ́jú àwọn doctor àti nurse àwọn tó ń ta káàdì lọ́sítù àtàwọn attendant tẹ́ bá ṣe wọ́n dáadáa báwa náà ṣe wà ń lù yìí ẹ sọ fún mi lẹ́yìn sà healthcare assistant ni mí ǹjẹ́ mo lè gba bribe lọ́wọ́ wọn tí mo ń ṣiṣẹ́ fún nílùú yìí kí nìdí mo lè gbà náà nígbà tó ti ń san wọ́n san £10 fún mi per hour wọ́n san £11 per hour fún mi mo dẹ̀ ọ̀kẹ́ tí bá gbowó yẹn at the end of the day máa san owó ilé máa san àfi tí bá fẹ́ ba life ara mi jẹ́ àdẹ́sẹ̀ mọ̀ pé ó fi wà lùi tó bá ti ṣe yẹn orúkọ ẹ ti bàjẹ́ nìyẹn kò síbi tó ti lè ṣiṣẹ́ mọ́ so àwọn nǹkan tí ìjọba ìlú yìí ṣe nìyẹn wọ́n dẹ̀ ṣe fàlejò wọ́n ṣe fónílé ni ó ní láti mọ̀yàn pèèyàn ni tó bá ti pè ó fẹ́ wáṣẹ́ pèèyàn ni ó pe fóònù nọ́mbà ni ó ní láti mọ babalágbájá ẹjọ́ mo fẹ́ gbàyàn síṣẹ́ gbogbo àwọn nǹkan tí ìjọba ò ṣe nìyẹn àwọn dókítà tẹ́yìn sọ yẹn wọ́n fi wàhálà wọ́n fi oògùn wọn ṣe nọ́ọ̀sì gbogbo wọn san ó gidi fún wọn èmi mò ń sọ fún ilé ni mo lè tíjọ́ kan máa lọ gba payslip gbogbo wọn because mo ti ṣiṣẹ́ bẹ̀ dáadáa máa gba payslip gbogbo wọn mo sì níyàn bẹ̀ doctor wọ̀nyí ní kẹ́sì sí pounds mo mọ àwọn doctor oríṣiríṣi tájọ délùú ìtọ́ ti wà excel tó ti make ẹ̀ gan nílùú ìsìn so nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn náà contemporary wọn nílùú yìí á dé nàìjíríà àwọn doctor ẹgbẹ́ wọn á máa ṣọmọ ọ̀dọ̀ fún wọn. nǹkan tí ìjọba ọba lè ṣe gbogbo private hospital yẹn kọ́kọ́ cancel ẹ̀dá. wọn ò lè cancel private wà ń lu yìí ìjọba ló máa tún hospital tiẹ̀ ṣe tó bá standard kò sẹ́ni tó máa lọ private hospital.
wọn ò ní láti ẹ ní sùúrù ṣe ẹ yẹ kí n sọ kí lẹ rí. ẹlòmíì máa tún wá ṣọ question náà ẹni tó jẹ́ kó bímọ tó bá dé private hospital ẹni tó jẹ́ kó bímọ successfully wá sọ pé tó ń láti lọ do operation why. no ẹ ní sùúrù kò rí bẹ́ẹ̀ nítorí pé mo ti sọ fún yín ṣe rí wọ́n ní típìlẹ̀ bá bàjẹ́ típìlẹ̀ bá ti bàjẹ́ tí foundation bá bàjẹ́ kò sí nǹkan kan èmi sọ fún yín pé mo ṣiṣẹ́ lọ hospital tó bá yẹ pé ẹ jẹ́ ká fi Lagos State ṣe example kan tó dẹ̀ ń ṣẹlẹ̀ all over mo mọ àwọn doctor tó yẹ pé wọ́n ní hospital Nigeria wọ́n fi ilẹ̀ wọ́n wá sílùú yìí they are doing fine now even nurses they are doing fine and they are the best ẹ lọ sí hospital káàkiri mo mọ̀ wọ́n tó yẹ pé hospital mo ti ṣe ní Lagos State mo ì lè dárúkọ àwọn doctor méjì mẹ́ta tó yẹ pé they are the best nínú wọn lè fún wọn lẹ̀ mọ́. So why is it so? Ẹ jẹ́ ká tún lù wá ṣe ẹ jẹ́ ká encourage government kó ṣe dáadáa èmi gan kí nìdí tí mo fi wá èló náà sọ fún mi nígbà tí bàtà fẹ́ máa jẹ lẹ́sẹ̀ ni mo mú gbogbo owó ni mo yá lé mo yá ọ̀nà tí mo fi wá síbí tí ò bá jẹ́ bẹ́ẹ̀ báyìí máa san owó skul ọmọ mi ilé ẹ wò ó sìn ẹ máa dé general studio ẹ jẹ́ kí n sọ fún yín àwọn attendant wọn ò ní dá yín lóhùn ẹ bá gbé emergency dé àwa tá a sí ń bẹ̀ tá láàánú la máa wọ gloves la máa help wọn ẹ mọ̀ pé ẹ̀yin náà ti sọ. Mr. Ọjà sọ pé ẹ wo bí bóyá ìlú yẹn ṣe wà bẹ́ẹ̀ mi ṣe ń wò ìlú yẹn ṣe kò lè dá mọ́ ń ṣèpè. ló máa da bàbá mi ẹ má jẹ́ ká ṣe pé ó máa dá ẹ ṣe gan Mr. Gbenga inú mi dùn I'm so happy ẹ jọ a máa tún máa ṣe program yìí mo like idea yín but ibi tẹ́ lọ yẹn ó kàn pé nítorí pé mo ṣiṣẹ́ ń bẹ̀ èmi náà ìyà jẹ mí ẹ má yẹ kí n tàn yín mò ń ṣiṣẹ́ mo dẹ̀ ń tọrọ owó àwọn dókítà tẹ́ ń sọ nítorí pé dókítà ní wọ́n ní status tó ga jù àwa lọ àwa admin làwa wà àwọn dókítà yìí náà la máa tún lọ tọrọ owó lọ́wọ́ wọn nítorí pé lóòótọ́ kò sí bóyá lè jẹ́ dókítà ń gbowó jù wá lọ́wọ́ náà la máa ní dókítà ẹ̀jọ̀ àròwò mọ́tò ẹ̀jẹ̀ fún wa lówó ṣé ó yẹ kó rí bẹ́ẹ̀ ṣé ó yẹ ká tún máa ṣiṣẹ́ ká máa tọrọ owó ṣé mi ń tọrọ owó ńgbà tí mò ń ṣiṣẹ́ bí mi ń tọrọ owó mọ̀nà ayé mi ti yí padà ẹ sọ fún ìjọba Nàìjíríà kó ṣe nǹkan tó yẹ kó ṣe kò ń ṣe òun àwọn dádì ń sọ yìí a lot of people ló ti lọ dá kí a ò múlẹ̀ Nàìjíríà wọ́n jẹ gbèsè ni because kò sí policy ṣe understand kíjọba ṣe policy láti support àwọn arúgbó wa àwọn health system wa ẹ rí pé ó máa work honestly. ẹ ṣé gan Mr. Gbenga God bless you nípa ẹ̀rọ tẹ́sán yẹn náà àwọn ìjọba náà ti gbọ́ná wọ́n á lè wo nǹkan tó máa ṣe sí sáwọn doctor mi ní kó má rí sáwọn doctor wọ́n lè rí sáwọn doctor mi object yín o but àwọn nǹkan tó àbí kí ni mo sọ ní àwọn nǹkan tó yẹ kán ṣe ṣẹ́rí basic things tó yẹ kí èèyàn ṣe tó bá máa kọ́lé tí foundation yẹn ò bá ti da ilé yẹn máa wó gbẹ̀yìn náà ní nǹkan tó ń ṣẹlẹ̀ Nàìjíríà nìyẹn báwo ló máa ṣe máa san 100,000 200,000 fún doctor 200,000 is almost èló nìyẹn bí a bí £400 nígbà táwọn contemporary wọn gba bí a bí 3,000 4,000 pounds níbí lóṣù bí tẹ bá dẹ̀ wò nǹkan tá à ń ra Nàìjíríà nǹkan tá à ń ra bí is almost the same thing. Yes. So nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn báwo ni doctor ṣe máa dé láti UK tó máa pe doctor Nàìjíríà ránṣẹ́ wọ́n dẹ̀ jọ lọ school kan náà ni so that is what we are saying àwọn dádì wa yìí nǹkan tó ń sọ náà nìyẹn pé kíjọba regulate kán bá ti standardize àwọn nǹkan gbogbo nǹkan á work so ẹ má bá wa continue pa. nípa bá a ṣe ń sọ lọ ẹ̀yin olùgbọ́ wa nǹkan tó ṣẹlẹ̀ ni wípé àwọn social services yẹn tó bá ní àwọn bíi groups ní at community level at grassroots level ní wards káàkiri ìjọba á lè gbé owó sílẹ̀ wípé òkè ẹni tí ò bá láǹfààní tí kò bá lágbára kí wọ́n ṣe ń ṣe ń bìbà wípé kán ràn lọ́wọ́ kán bá sanwó ìtọ́jú bóyá wọ́n máa fi wọ́n sí ilé àgbà ni wọ́n á bá wọn sanwó bẹ̀ èyí tó bá jẹ́ pé fún primary health care irú nsìn bíi GP services a mọ̀ pé a ò ní a standard national health service but nǹkan tó ṣẹlẹ̀ ní pé ọ̀nà wà tíjọba sì lè ran àwọn èèyàn lọ́wọ́ pé wọn ò ní láti lọ sí general hospital then in addition to that ìbá dá púpọ̀ jù tí ìjọba tó bá ṣe training fún gbogbogbò ìdí ni wípé tí nǹkan bá ṣẹlẹ̀ gbẹ́ báyìí káwọn èèyàn lè ní àǹfààní ìmọ̀ kán lè ní ìmọ̀ láti lè ran àwọn èèyàn lọ́wọ́ tó bá ní accident tàbí tó bá ṣe kinní ní tó jẹ́ pé àwọn èèyàn kàn déédéé kú kán tó rush wọn dé kinní even ẹlòmíì gan kò yẹ kó kú ọ̀rẹ́ mi kan ìyá ìyàwó ẹ̀ wọ́n ránṣẹ́ sí bí ní last month pé ìyá ìyàwó ẹ̀ kú wọ́n wá ní woman yẹn níbi tó ti fẹ́ máa wẹ̀ fún in preparation for burial ṣe ló tají tó ń mí wọ́n ní ṣe ni àwọn instead kan dẹ̀ ṣe first aid fún níṣe ni wọ́n sún mẹ́yìn tán ní wọ́n ní ó dàbẹ̀ ní pé ńkọ́ ẹ̀mí ò tí ì lọ tán lára ẹ̀ wípé bóyá kán ṣáà filẹ̀ títí ẹ̀mí yẹn máa fi lọ whereas bí yìí tó bá yẹ pé bí ni wọ́n máa resuscitate ẹ̀ ni á dẹ̀ live. irú àwọn nǹkan bẹ́ẹ̀ bó torí pé wọn ò ní ìmọ̀ kò sẹ́ni tó yé
àwọn èèyàn ò ní òye first aid ọ̀dọ̀ wọn kọ́ wa ń gbà yẹn náà ní primary school gbogbo ìyẹn ti wà rustic but a ti wá mọ̀ sí pé tó bá lè ṣe é kó jẹ́ pé wọ́n ṣe àǹfààní fáwọn èèyàn kan fọ̀ǹdẹ̀ kan máa ní free first aid training fáwọn èèyàn gangan so that wọ́n á tiẹ̀ máa lò nulẹ̀ wọ́n á máa lò ládùúgbò láti fi ranra wọn lọ́wọ́ yàtọ̀ sí báwọn èèyàn ṣe ń kú anyhow tó jẹ́ pé àwọn ikú tí ò necessary àti pé the purpose of first aid ni pé tó bá tiẹ̀ máa rush èèyàn lọ sí hospital wọ́n á sì delay condition from getting worse so that tó bá máa fi débi tí àwọn professionals wà á lè rí ìrànlọ́wọ́ tí wọ́n á fi rescue ẹ̀ ó tàn àní nǹkan tó yàtọ̀ tí a kì í ṣe ń bí ẹni ọ̀hún tí wọ́n ń ṣe ń bí tá a kì í ṣe lọ́hùn òun ló jẹ́ kó dàbí ẹni wípé bí bẹ́tà nítorí pé àwọn nǹkan tó yẹ ká ṣe tá a kì í ṣe kò sí instead yẹn wọn tiẹ̀ ní ronú yẹn tó bá sọ pé okay train everybody be training everybody from local government level pé kó jẹ́ pé local government ló máa ń lò yẹn governor need láti dá sí bẹ́ẹ̀ni just local government chairman so that a rí i pé gbogbo ward there wọ́n provide training fáwọn first aiders tó dẹ̀ jẹ́ pé wọ́n á máa lò fún benefit àwọn èèyàn nínú community it's something that should be looked at but tó yẹ pé a kì í ṣe so tí àwọn ìjọba wa tán bá lè ṣe ọ̀tán bá lè jẹ́ pé kíní aláwọn èèyàn tán pọ̀ tí wọ́n wà ń bí tán lè lọ ràn án lọ́wọ́ lọ́hùn pé kán bá wọn ṣe kì í ṣe gbogbo ẹ̀ náà la fẹ́ sọ pé bóyá à ń wá contract or not no it is just we can volunteer to do it pé just for the benefit of our people kó máa jẹ́ pé ohun tí wọ́n ẹni tí ò bá nírànlọ́wọ́ tí ẹ gbé nìyẹn kò dáa. ẹ ṣé gan-an bàbá doctor Mr. Pius Bádéjọ doctor náà ní nítorí pé àmọye èèyàn tẹ́ ń kọ́ lẹ́kọ̀ọ́ nípa ọ̀rọ̀ bá ṣe máa tọ́jú bá ṣe máa ràn wọ́n àwọn arúgbó wa àtàwọn tó kù díẹ̀ káàtó lọ́wọ́ nílùú United Kingdom at least ọ̀rọ̀ náà ti sọ́lẹ̀ yẹn ṣùgbọ́n a lè sọ tán lé ní a máa continue ní ẹ̀kọ̀ọ̀kan a fẹ́ káwọn èèyàn mọ̀ nípa health system wa òun ni Mr. Gbenga sọ lẹ́ẹ̀kan Mr. Gbenga sọ pé àwọn doctor wa wọ́n máa ń kó múyàn lọ síbi kan nítorí pé wọ́n ní private hospital Mr. Gbenga tẹ̀ ní kọ́ cancel private hospital tó bá cancel private hospital ṣé ìjọba tó tí in hospital tó die private hospital save a lot of people ẹ̀ lè ní kọ́ cancel private hospital ìlú private wà àwọn olówó náà máa wọ pé kí ni mo fẹ́ lọ ṣe general hospital jẹ́ ń lọ private nílùú iná àwọn kan lọ private they will only give you your bills and if you are able to pay that's fine but that's it but in Nigeria is to support other medical this thing what we call it medical like care primary health care. Yeah, be primary health care. Can support general hospital with primary health so care. that one nílé gbogbo èèyàn kọ́ ló máa lọ sí gbogbo èèyàn kọ́ ló máa not everyone will be going to general hospital. So àwọn èèyàn á ti wà á ti lọ sí primary health care. Primary health care yẹn á ti fún àwọn ní first aid, á ti fún àwọn ní ìtọ́jú. So pressure gan máa wà ó máa less ní general hospital. So àwọn doctor wa tó wà ní general hospital wọ́n á lè ráyè tọ́jú àwọn èèyàn. Ìtọ́jú á lè wà á lè péye wọ́n á farabalẹ̀. Primary health care yẹn á wà lẹ́gbẹ̀ẹ́ ilé tó yẹ pé àwọn èèyàn á lè rí ìtọ́jú. Òun ló yẹ kíjọba ṣe kíjọba dẹ̀ tún try gbogbo àwọn tó òun náà sọ yẹn pé kán ṣe policy láti train àwọn èèyàn fún first aid even gan apart from first aid gan àwọn nurses míì tó yẹ pé wọ́n tún lè assist ní irú primary health care yẹn kán train wọn so that irú àwọn bàbá wa àtàwọn ìyá wa tó wà ń lo ìbò tó wà ń dá health care kìínílẹ̀ ìjọba lè support wọn àwọn màmá wa àwọn arúgbó wa wọ́n lè máa ní dùnnú ní ọjọ́ alẹ́ wọn àwọn ọmọ wa tó dàbí abirùn tó kù díẹ̀ káàtó wọn ò ní wo pé irú ayé wo náà wà yìí tẹ́ bá wo àwọn ọmọ wa tó kù díẹ̀ káàtó tó wà nílùú yìí ṣe ló dàbí ọba wáì táwọn ọmọ wa Nàìjíríà tó kù díẹ̀ káàtó ṣe ló dàbí pé wọ́n neglect wọn àwọn nǹkan tó yẹ ká ṣe nìyẹn Ọlọ́run á dẹ̀ ràn wá lọ́wọ́ bàbá wa ẹ ṣé gan God bless you sir ẹ ṣé gan ẹ ó já sọ pé lẹ́tọ̀ mi inform anybody náà ká tó bẹ̀rẹ̀ ilé àṣepọ̀ ṣùgbọ́n adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run gbogbo ẹ̀yin tẹ́ join ètò yìí ẹ bá wa share ẹ̀yin tẹ́ pò wọlé Mr. Gbenga àtúmọ̀ máa bẹ́tò yìí because ọ̀rọ̀ ètò ìlera ó lágbára Nigerian government wọ́n mọ nǹkan tó yẹ kán ṣe nítorí pé most of them náà ti wà ń lu ìrí most of them á wá sílùú yìí láti wá gbà tọ́jú most of them ti gbé ìyá wọn wá sílùú yìí most of them ti gbé bàbá wọn lọ sí Amẹ́ríkà tó ń gba ìtọ́jú tó ń pè ní
care home tó fi sí care home tó yẹ pé in fact owó tó ń ná èmi lè fi yes private hospital tó bá lówó private care home but ìjọba ń ran àwọn èèyàn lọ́wọ́ bí wọ́n ṣe ń ṣe yẹn la fẹ́ kàn máa ṣe fún àwọn ìyá wa nàìjíríà ìyá wa wà nàìjíríà sí tó bá síkì a máa sáré kiri ni torí ẹ̀ la ṣe ń ṣiṣẹ́ àṣedórókú nílùú yìí tó jẹ́ pé àwọn iṣẹ́ díẹ̀ tó yẹ ká ṣe kalẹ̀ ní àlàáfíà àwọn ìjọba nàìjíríà àìṣètò torí àwa la máa sáré ọmọ wa tó ṣàìsàn wa la máa sáré ẹ̀ ìyá wa tó ṣàìsàn wa náà la máa sáré ẹ̀ bàbá wa tó ṣàìsàn wa náà la máa sáré ẹ̀ gbogbo èèyàn wa la máa sáré ẹ̀ àwa ṣiṣẹ́ bí ẹni tí ò mọ̀ ṣe ṣùgbọ́n Ọlọ́run á ràn wá lọ́wọ́ bàbá wa ẹ ṣé gan God bless you fún a tún máa pè yín every time lọ máa wá sìn anytime bá ti ráyè àtúwá sórí kò sásìkò tá a lè wá tẹ bá ti tásìkò yín bá ti wà àtúwá sọ àwọn nǹkan tẹ bá tún ní ìmọ̀ again láti tún sọ fáwọn èèyàn yàtọ̀ sáwọn nǹkan tá a tún sọ léèrè láti tún ṣe àwọn ìjọba wa létí ṣùgbọ́n àwọn èèyàn wa máa ṣe àìlè àwọn ìjọba wa náà wọ́n á gbọ́ àwọn ibi tá a bá dẹ̀ tún ti mọ̀ yẹn náà àwa náà sọ fún wọn ẹ ṣé gan káàbọ̀ sórí ẹ ṣé gan lórí ètò ó já sọpẹ́ rè èmi náà ni ó já sọpẹ́ mo ń sọ̀rọ̀ lórí àwọn mo fẹ́ sáré sọ̀rọ̀ lórí àwọn youth wa ẹ̀yin gọ́ọ̀mẹ̀ntì nàìjíríà ẹ jọ̀ọ́ gọ́vnà sanwó-olú àti alhaji tinubu àti àwọn gómìnà wa nílẹ̀ káàárọ̀ òjìrè ẹ wò àwọn ọmọ wa gbogbo wọn náà wà lábẹ́ bridge gbogbo wọn náà ń ṣe ọ̀rá ìsà a ní nǹkan kan tó ń pè ní National Directorate of Employment a ní nǹkan tó ń pè ní ẹ̀yin náà lè sọ pé internship ò ń ṣe fún doctor kò ń ṣe fún graduate nìkan ẹ lè ṣe internship fún àwọn ọmọ tó ka primary tó ka secondary school tán tó wà lábẹ́ bridge yẹn kẹ́ kọ́ wọn lẹ́kọ̀ọ́ kẹ́ dẹ̀ ràn wọ́n lọ́wọ́ pẹ̀lú owó tó wà nílẹ̀ tẹ́yìn ń lò káàkiri ẹ sacrifice tẹ́ bá ṣe ẹ rí i pé tó bá sọ pé sobe ẹ níra àwọn ọmọ yìí ta nítorí pé wọ́n wà engage gómìnà kan ti ṣe rí tó kọ́ àwọn ọmọ ìbọn ṣe ń ṣe búrẹ́dì tó fún wọn láṣọ tó fún wọn nílé nígbà tẹ́ dé ẹ̀yin náà lẹ tún dá wọn síta sójú títì àwọn ọmọ yìí ò sí lójú títì wọn sí lábẹ́ bridge ẹ try kẹ́ wá wọn lọ àwọn ọmọ yìí gbogbo àwọn tẹ́ kó sẹ́wọ̀n tẹ́ lọ kó wọn sínú kọ̀ńténà fọjọ́ mẹ́ta tó ń kú síbẹ̀ táwọn ọmọ ìbá jáde gbogbo ètò yìí gbogbo ìwà yìí ó máa jẹ́ kó tún wá ní oró sí ni nǹkan tẹ́mi máa bẹ̀yìn ìjọba nàìjíríà wọ́n ṣe ìwọ́de wọ́n ṣe lamẹ́ríkà wọ́n balẹ̀ jẹ́ wọ́n jólé wọ́n jóná àwọn gọ́vnà amẹ́ríkà wọ́n bẹ̀ wọ́n ni London náà tó bá ti ṣẹlẹ̀ bẹ́ẹ̀ táwọn ọmọ ìbá ń jólé àwọn ọmọ kéékèèké wọn ò ń fẹ́ gbọ́ kì í gbọ́ kì í gbà ní wọ́n ṣòro ṣẹ̀ nǹkan tó yẹ yìí nìyẹn ẹ lè fi agídí mọ́ ọmọdé kò sẹ́ni nínú gbogbo yín tẹ́jẹ́ gómìnà wa nàìjíríà ẹ̀yin tẹ́jẹ́ mínísítà kò sí tó lè fi agídí mọ́ ọmọ ẹ̀ nínú yín ẹ dẹ̀ mọ̀ ẹ lè fagídí mọ́ ọmọ ẹ máa ń bẹ̀ wọ́n ni ṣùgbọ́n tẹ́ bá lè fẹ́ fagídí mọ́ ọmọ ẹ̀ àwọn náà lè jó mo gbọ́ pé ibì kan tún jó ní ìbàdàn lénìí sìn ta ló mọ ibi tó lọ jó bẹ̀ níjẹta ibì kan jó ní àpápá ta ló mọ ẹni tó lọ jó bẹ̀ kò yẹ kírú ẹ̀ máa ṣẹlẹ̀ ẹ ronú o ó já sọ pé òun ló sọ fún yín nípa àwọn ẹ mú gbogbo wọn local government òun ni dáàdi wa sọ yìí ẹ mú wọn lọ sí local government tó ní kálukú wà ẹ rẹ́gísítà wọn síbẹ̀ ẹ fún local government lówó ẹ fún wọn ní owó kọ́ máa fún ọmọ yìí kọ́ máa tọ́jú wọn kọ́ yí ayé wọn padà ọlọ́run á ràn wá lọ́wọ́ èmi náà ni ó já sọ pé àti bàbá mi Pius Bádéjọ àwọn ni olùdásílẹ̀ Divine Care and Support Service ẹni tó bá nílò ìrànlọ́wọ́ wọn kó kàn sí mi tẹ́ bá fẹ́ mọ̀ pa health bó ṣe máa tọ́jú arúgbó yín nàìjíríà ni o bó ṣe máa tọ́jú ọmọ yín tó kù díẹ̀ káàtó fún nàìjíríà ni o ẹ kàn sí ó já sọ pé ẹ pe nọ́mbà mi nọ́mbà yìí náà ni +44 795 06958550 ẹ̀yin tẹ́ bá dẹ̀ ní arúgbó tẹ́ fẹ́ gbọ́n wá sílùú òyìnbó náà kàn tọ́jú wọn ẹ pè mí màá bá yín arrange wọn níbi tó ti ń tọ́jú àwọn arúgbó wọn níbi tó ti ń tọ́jú àwọn òkú díẹ̀ káàtó fún àwọn ní olùdásílẹ̀ Divine Care and Support Service ẹ pè wọ́n lè wá bá yín nàìjíríà kan wá tọ́jú èèyàn yín sòfà tẹ́ bá ti lè san bíìlì yẹn ọlọ́run á ràn wá lọ́wọ́ èmi ó já sọ pé mò ń kí gbogbo wa pé ó ṣe kí ni ó di àárọ̀ ọlọ́run á wà pẹ̀lú wa o. ẹ ṣé. so ó dìgbà ó dàárọ̀ ẹ ṣé gan God bless you.